alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ kò dé ètò tó kún fọ́gbọ́n. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ kò dé ètò tó kún fọ́gbọ́n. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. ètò tó kọ́ni lọ́gbọ́n tó tún fúnni lóye o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. ìpolówó ọjà kájé òkú kájẹ o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ dé ètò olólùfẹ́ méjì ní o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ dé ètò àwọn olólùfẹ́ ní o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. ṣèyí Fẹ́mi Omíkunlé látọkùn ètò alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. oríṣiríṣi ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan pọ̀ rẹpẹtẹ o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. alóríṣiríṣi ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan pọ̀ rẹpẹtẹ o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. kílẹ̀ wí. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ètò wa ni o. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ó ti lọ wájú. ẹ̀yin tí wá báwo ni o ṣe wá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wá ọwọ́ ẹ̀lẹ̀ ọwọ́ ẹ̀lẹ̀lẹ̀lẹ̀ olùmọ̀ wọlé lónìí. ṣé mọ̀ pé tínú èèyàn bá dùn wọ́n irú ètò báyìí ó yẹ kẹ́ ti mọ̀ pé lónìí ẹ gbádùn wa dọ́gba ẹ kú lè làkàrà lé èrè wa làkérò ọ̀nà ẹ kú àti ó làkẹ́ni àrí ọtọ́jọ́ mẹ́ta ẹ kú àmójúbà wa lórí ètò yìí ètò alẹ́ rẹ̀ bẹ̀ ètò alẹ́ rẹ̀ bẹ̀ níbi tá a ti máa ń gbé yín sí tá a ti máa ń rẹ́ yín sí tá a ti máa ń gbé yín débẹ̀ ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí Peter Omíkunlé lèmi jẹ́ ọkùnrin gbẹ̀nà tí bára ẹ̀ lẹ́rù orí kòkè ẹsẹ̀ kalẹ̀ ọkùnrin gbẹ̀nà tí bòpò náà jìyà lọ ẹkùn ọkọ ṣèyí fún mi ẹkùn ọkọ ṣèyí fún mi ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjẹgbí yóò máa fi kara fọrin mi Ìbàdàn mọ́jàmọ́jà tó kára wájú lẹ́rù Ìbàdàn ló ògùn mọ́lá lódò ògùn kẹ̀ríkẹ̀rí lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀ǹdẹ̀rẹ́ bíi ìjà Ìbàdàn kúrò epo dà epo kò sépo epo wípé kò mọ mi àwọn aráalé ló ẹ ń gbé epo bá wà kò mọ lọ mi wọn ló ẹlẹ́rìí kú dòdò wà. èwo lẹlẹ́rìn dòdò wò ó mọjú kó mọ mú kó mọ jẹ lọ sépo wa epo kọ kérosínì ni dákun wò mí rè o ò fọ́ fún mi àbí sọ pé ò fọ́ fún mi. èmi ò fọ́ fún ò fọ́ fún mi. tí n bá fọ́ fún ọ tí n bá fọ́ fún ọ orí kí mo díjú sọ. ẹ ó yà sọ́tàn. sọ dárúkọ ẹ fáwọn aráalé àbọ̀ ni mo wí. ó ti fọ́ ṣe dábò ti bẹ̀rẹ̀ lónìí. ó ti fọ́. kábíyèsí olódùmarè ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run ọba tó ní ká mọ̀ ọbẹ̀ ọba tó ní ká mọ̀ wà ọba tó bá tún wù ú yóò sọ pé kẹ́nìkan kan mọ̀ sí mọ́ lóòkè pẹ̀ òun náà ló tó bẹ̀ òun ló ṣe kí ni òun ló lè ṣe bẹ́ẹ̀ torí wípé kábíọ́kàn ò sí lolódùmarè eléyìí ni mo fi ń kí ẹ̀yin aráalé wípé ẹ kú lé ẹ káàsán ẹ káàárọ̀ a kú ìyálẹ̀ta ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ ohùn wa ní àkókò yìí ẹbí rẹ olólùfẹ́ yín Olúwaṣeyìfúnmi ọmọ Ògúntóyè àyà Omíkunlé lèmi jẹ́ èmi lọmọ onílù Ògbómọ̀ṣọ́ èmi lọmọ Ògbómojúgun èmi lọmọ Àfògbójà bíṣọ̀dára Ògbómọ̀ṣọ́ ajílété ìlú táwa ti ń jẹ ká tó ṣe kí ni ká tó mú nǹkan yan gan ogun òjàjàjà kò káwa l'Ógbómọ̀ṣọ́ rí àwọn aládé náà kọ tá a sì ní bẹ́ẹ̀ ni àwa ìlú mi nìkan ló dé ní ọkọ̀ tó sì ní sẹ́yìn àwọn ìlú mi wọ́n dé ní ọkọ̀ wọ́n tún mọ páníìkì a máa wà nílùú Ògbómọ̀ṣọ́ adénú ọkọ̀ àṣírí ṣe adénú ọkọ̀ àṣírí ogun òjàjà kókógo Ọlọ́run. àwọn ọ̀rọ̀ kan wà tó kékeré ìgbà ẹ káàbọ̀ yára lé àwọn ọ̀rọ̀ wo. a kì í káàbọ̀ sórí ètò alẹ́ rẹ̀ ẹ káàbọ̀ sí ètò alẹ́ rẹ̀ bẹ́ẹ̀. tí bá rí kí n máa sọ àwọn kan tó sọ kó má dùn pé bóyá iṣu tí èèyàn kó wá kó mọ̀ tún pé wọ́n ní kéèyàn wá kókè àmọ́ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ àmì. ó kó su wá. irọ́ torí èmi ó ti di ṣé mo kó su wá. irọ́ pé ò kó su fèmí. ẹ ti jẹ́ tán àbí. àwọn wo ni wọ́n ti jẹ́ tán ṣé mo gba su lọ́wọ́ rẹ̀ ni ẹ mọ̀ gbà mí. ẹ ti jẹ́ tó ti di sókè. àwọn wo ni ṣé ti jẹ́ tán ṣé èmi ló kó su fún ni mi ò mọ̀ bí wọ́n ti jẹ́ tán o. ẹ má gbàgbé bó ṣe máa ń lọ lórí ètò yìí ẹ mọ̀ lórí ètò yìí láti máa ń gbé yín débẹ̀. bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ nípa ìgbéyàwó nípa ìfẹ́ nípa ìdílé lóríṣiríṣi kájọ gbé yẹ̀wò lórí ìṣòro ìkòròwò ohun tá a bá jọ wò báyìí ní gún gẹ́gẹ́ lẹ́nìí
wí fún wọn kí wọ́n gbádùn wá sí. ẹ̀yin ará lé wọ́n ti ṣe kí ni ṣètì fún mi láyé kí n máa sọ̀rọ̀ lọ́wọ́ ti sọ wípé kí n já yín sí ṣẹ́rí lónìí yìí ètò tòní yìí tó bá jẹ́ pé ẹ̀yin nìkan ni ẹ̀ ń wo ètò yìí ẹ dákun ẹ má ṣe kí ni ẹ má jà kágàn ẹ má yahun ẹ pé àwọn olólùfẹ́ yín wípé ètò Alẹ́ Rẹ̀bẹ̀ ti bẹ̀rẹ̀ torí wípé nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò lónìí yìí kò sì mọ́ gbọ́ kò sì mọ́ wọ́ kò sì mọ́ rí ni bẹ́ẹ̀ ni àjọ mú nǹkan lẹ́ lórí ètò lónìí. ẹ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí báyìí tó lólùfẹ́ yóò bá sí. ẹ pè wọ́n. ẹ kàn tẹ́ ẹ pè é wá sọ pé sweetie ọ̀ọ́ni darling ṣeré ìyàwó mi báyìí ìkòkò ẹ̀wà tèmi àti ilé ṣé àwọn bíi kó mọ fi bí oúnjẹ àwọn àfiwé oúnjẹ ló máa ń ṣe. méje sọ kòkò ẹ̀wà méje sọ agbada ìgbò mi. ó sọ pé èmi gangan pé ìwọ ni ATM mi bẹ́ẹ̀ ni ok ìwọ ni ATM irọ́ tí n bá fẹ́ gbowó mọ̀ pé ATM la máa ń lò bá fẹ́ gbowó bẹ́ẹ̀ ni èmi wá ní káàdì ìwọ ni káàdì téèyàn ó ti bọ inú ATM mo lè mú ọ lọ sí ATM ò lè mú mi lọ inú ATM lọ. ẹ mọ̀ sọ báwọn fáwọn olólùfẹ́ yẹn mọ̀ jẹ́ kọ́ mọ fíìlì bí mo ṣe ń fíìlì báyìí. mo lè ṣe ń fíìlì. mo ń fíìlì kí n sẹ́ńgò báyìí o. ó yá báyìí ẹ lọ ṣe kí ni ẹ jókòó. bẹ́ẹ̀ ni. kẹ́ra fẹ̀yìn tí kẹ́ wá gbé ẹlẹ́rìn dòdò síwájú. bó sì ṣẹ̀kọ́ náà kẹ́ mọ sẹ́mu. tí ẹ bá rí ẹja odò tó ṣẹlẹ̀ rẹ̀. tó bá sì jẹ́ ti tẹja náà wọ́n lè mọ̀ rí tòdò wọ́n lè rí ti ná. ẹja náà ẹja odò ó dà ẹ mọ̀ pẹ̀jà síwájú gbà mí ẹ fìdílé nǹkan tàbí kẹ́ fi nǹkan lédì. kíde sí àwọn ti gbófo. kájọ gbádùn ètò tòní jọba ẹ wo ẹja lókè lọ àmọ́ àti ìdí. Alẹ́ Rẹ̀bẹ̀ ètò wa ni o. Alẹ́ Rẹ̀bẹ̀ ó ti lọ wájú. ẹ káàbọ̀ padà yìí tiwa nílé ẹ fọkàn balẹ̀ ibi awíládé yìí. kò tiẹ̀ ṣe wúlóko ló ń gbé. èyí dé etí odò ó tún kígbe òtútù bí ìbá wá dé etí odò tó kígbe òtútù èyí ò gbọ́dọ̀ wá tẹsẹ̀ bodò tán kó wá lọ́mọ tó mọ kígbe òtútù èyí ò dá wò. ọ̀rọ̀ yìí ó ti ń gbé mi nínú bí ọjọ́ bíi mẹ́ta mẹ́rin ó ń tawọ́ tasẹ̀ lódò okùn mi. kò bá ti bọ́ lọ́n sọ. mo bọ́ lọ́n sọ Ọlọ́run wá ní kí n kúnkún bọ́ lọ́rọ̀ gbìyànjú torí ó dá lórí ọ̀rọ̀ rẹ̀ ọ̀rọ̀ yìí ó dá fìrì gbàgbó ó dá lé olórí. yóò kúkú dáa èmi náà mọ̀ pé ó ń gbìyànjú lórí ọ̀rọ̀ mi yóò dá sórí gbogbo èròǹgbà rẹ. ó ṣe farabalẹ̀ ni. mo ní mo ṣàdúrà ni mo bínú. kí ló dé tó ń ṣáájú ẹlẹ́dẹ̀ẹ́ mi pẹ̀lú. ọ̀dà o mọ̀ bẹ́ẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta àbí sọmọ yẹ ẹ̀ẹ́dẹ́ tí mo fẹ́ pè. mo ní kíkún ṣáájú ní kò ṣe wò ó pọ̀ ọ̀rọ̀ mi ò kò ní sọ ọkùnrin ọ̀rọ̀. mo bínú mo bínú mo ní kí kò ní sú ọ kò ní rí ọ lágbára Ọlọ́run. àmì pàdó àlẹ gbọǹkan tó fẹ́ sọ náà. Ọlọ́run ọkùnrin nípa lágbára Ọlọ́run. ẹ̀yin tèmi. wọ́n dà. ṣé ó burú tó bàjẹ́ kéèyàn pe ayé ìjókòó pé mo fẹ́ bá ọ sọ̀rọ̀ kó má ti jẹ́ kéèyàn sọ ha kó má ti sọ bí kó o ti máa sọ dé gbì. ìsọdé mọ́ bínú mọ́ bínú. bí wọ́n tiẹ̀ wá fi léèsì òwò gan jó ọmọ lẹ́nu láti iye bí ọdún yìí náà ó yẹ kí léèsì òwò ó yẹ kó ti bó bá pẹ́ bóyá ojú egbò máa ń sọ padà yóò dì ó yẹ kó ti dí. mọ́ bínú. fi farabalẹ̀ ń tà sọ náà nù ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo lọ lọ́sẹ̀ tó kọjá tá a ṣe ìsílé ọmọ pọ̀ dídí ọjọ́ bíi méjì ló lọ mo ti máa ń rí wọn tẹ́lẹ̀ ìgbà tí èkó ṣe tuntun bọ́ náà kúkú mọ̀ àmọ́ àwọn gangan tí mo rí tó ń lọ nínú ìgbé kì í ṣe pé ìgbéyàwó wa náà ìgbéyàwó wa mo rí àwọn kan tó yẹ pé ó dáa o tó yẹ pé ó sún ojú tí wọ́n lọ àmọ́ téèyàn bá rí àwọn nǹkan míì olólùfẹ́ ó sì máa ń fi gbogbo ẹnu kó sì kó rí mi fi o àmọ́ bó sì máa ń fi gbogbo ẹnu bá mi sọ̀rọ̀ nígbà mi kò dáa bàbá ní parọ́ ní tí ò dáa kò ní ọkọ méjì kò dáa. wọ́n bínú ọkọ mi dákun sórí mo wá ṣe ìlérí fún ọ.
kí ló tó fọwọ́ yìí ni mo fi kí ló tó fọwọ́ bo nù. mo ṣe bó ní mò ń fi gbogbo ẹnu bọ̀ sọ̀rọ̀ ni mo ní kí n fọwọ́ bo kí n mọ̀ fọwọ́ bo ẹnu àbí ẹ̀yin ara ilé kí tún ni mo fẹ́ ṣe. Adénú ọkọ̀ á sí mi o Adénú ọkọ̀ ṣé tá mo fi gbogbo ẹnu òun á mọ̀ sọ̀rọ̀ ó yá bá mi sọ̀rọ̀. ọ̀dọ̀ náà mo bínú bí mo sọ̀rọ̀ díẹ̀díẹ̀. ẹ kí wọ́n dákun Olúwafẹ́mi kí ló fẹ́ ní ara ní kí ló tó fẹ́ pa mí ní kí ló fẹ́. sódìgbà tá a bá tó kọ sí síbẹ̀ kó tó yé o ni. kí ni ó ti kọ́ mi fún gbogbo ẹnu sọ̀rọ̀. sódìgbà bá tó kọ sí síbẹ̀ ni. àbí dí. nínú tí mo ń lakọ mọ́ mi lórí lọ́pọ̀lọpọ̀ gbà ó ti tábà àti ẹ̀gbà pé ìgbà míì wà tó jẹ́ pé àwọn ipò kan wà téèyàn wà tó jẹ́ pé ó lè mọ̀ bá pọ̀n lédè gbà. àwọn ipò kan wà téèyàn ó bára yẹn tó jẹ́ pé èèyàn ti sọ ọjọ́ orí ẹ̀ nù. bóyá ìwọ náà lọ gun ibi tó yẹ kó gun àbí ó lọ gbẹnu sí ibi tó yẹ kó gbẹnu sí o ti sọ ọjọ́ orí ẹ̀ nù. ṣùgbọ́n àmọ́ bí ká wà ń ta bí ká wà ní kíní lẹ́kàn Olúwafẹ́mi wá ń bí láìsí ọmọ òní láìsí àpọ́nlé díẹ̀díẹ̀ lára fẹ́ mo lo ẹ fún mi. nǹkan tí mo fẹ́ gbọ́ lọ́nà torí wọ́n ní sàn báyìí láàrin ajé ni mo ní pẹ́kọ̀rọ̀. ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ kí dúró Olúwafẹ́mi ní sùúrù ọmọ dàpọ̀ o àbí ṣé torí wípé Omíkúnlé ti wà lẹ́yìn ọkọ mi ó sì ń lo owó. ní sùúrù torí pé Omíkúnlé ti wà lẹ́yìn ọkọ mi ṣé ìyún ló jẹ́ kó mọ̀ rò pé bóyá wọ́n ló bí mi. kì í ṣe bí ọ̀rọ̀ pé mi mo bí àmì mi mo fẹ́ ọ. inú mi dùn tó máa yá ẹ ó fẹ́ mi ní òtó mi bí dákun kí ni ìwọ àti tá lẹ́jọ́ rò. ẹ ṣe gbogbo tó bá tó yàn bí nìyẹn àpọ́nlé wà fún aṣíwájú ó wà fún adé orí ó wà fún ọ̀gá. ọ̀gbẹ́ kí ló máa bọ́dá jí orí mo gbà mí nǹkan láyé rẹ̀ adùn ẹ̀yin ara lé adùn ṣubú yẹ̀rí dìde àtìgbà owó gan ló ti ń wò. kò sọ pé ọ̀rọ̀ àtìgbà owó ló ti ń wò. ìwé àkọ́kọ́ lẹ́ẹ̀kejì ṣé wo nìkan ló ń dárò ní àbí bóyá ìgbìmọ̀ ríro lẹ́jọ́ ṣe. àwọn nǹkan tó ń da ìdílé rú. ìdílé wo ìdílé tí ò dàrú láti bí ọdún bíi mélòó kan ní ìsinmi wá ni ó wá ń ro gbogbo nǹkan kan mí ó wá ń ronú kan Olúwa ṣe yìí fún mi kò mọ̀ lè ẹ fún mi ní kò mọ̀ bá mi fi gbogbo ẹnu sọ̀rọ̀. èmi mo sọ̀rọ̀ wa. àti ìlú ìwọ náà wo tó bá yá wọn sọ pé èèyàn. èmi mo ṣẹnu rírí bí àkísẹ́ orí àpò tó sọ̀rọ̀. àmọ́ ò sáà ní parọ́ mọ́ra rẹ ìsọ pé bó ṣe é ṣe nu àmọ́ ò ní parọ́ mọ́ra rẹ ó wá wọ́ mi sùnsùnsùn kí mo lo ẹ̀fọn kí ló ròde bẹ́ẹ̀ kí ló jẹ́ yó. ó dà bí tá a wà tẹ́lẹ̀ gan ó wá fẹ́ sùn ju bí tá a wá já sí báyìí. ìwọ ló tọ́ lọ́wọ́ rẹ̀ ó sọ mọ̀ pé yìí nǹkan jáde ara mi. àní mi lé sórí ṣe àníyá sórí jẹ kọ ìlẹ́kọ̀ọ́ dúró farabalẹ̀. kò kọ́ mi lẹ́kọ̀ọ́ tí wọ́n kọ́ mi ṣe ń gbẹ́rọ̀. èyí ni wọn kọ́ àmọ́ yìí gbà. ìlú gbà kì í ṣe pé ó gbà ó dá mi lójú pé wọ́n kọ́ níbi tí ń bọ̀ kì í ti sọ pé òun pé bóyá èèyàn ò gbẹ̀kọ́ kì í ṣe pé bóyá pé mo sọ pé òun fọ gbogbo ara kò ṣe pé bóyá ò gbẹ̀kọ́ àwọn jẹ́ ìṣàlàyé. ìgbà tán. sórí ó dáa kí ìyàwó kó máa pọ́n ọkọ ẹ̀ lé. pẹ̀lú ẹ́. láwùjọ ó mọ̀ pé bó ní gbá bá ṣe pé gbá ẹ̀ omi wọ́n ṣe bá a pè é. kó mọ̀ bá a sọ̀rọ̀ níta fún wọn. Fẹ́mi wá mí bá mú kínní. Olúwafẹ́mi ní sùúrù. ọmọ tí ò tó yẹ gan ló lè mọ̀ sí. o ti ń dàpọ̀ sórí mo ti mọ nǹkan tí ń dùn ọ́ wípé bóyá kí n mọ pọ́n lé níta tó bá jẹ́ pé títà pọ́n lé ní ìṣẹ́ mọ́ pọ́n lé. mo mọ̀ pé ò rí mi fín. àwọn wípé ọlọ́run àbẹ̀ ìrì ọfín lójú rẹ̀ àti lẹ́yìn rẹ̀ àwọn wípé kí n mọ lo dípò kí màá wá sọ pé ìwà sọ báyìí dípò bí mo ti máa sọ wípé Olúwafẹ́mi já lọ màá wá ní dádì ìwà ẹ já lọ. kò sí dádì kò sí èmi kọ́ mo bí ọ ìgbà kó wà ní ìṣèṣọ ìgbà kò bá bẹ. àbí ẹ̀wọ̀n náà sọ Olúwafẹ́mi náà. bọ̀dọ̀ mo jẹ́ sọ Olúwafẹ́mi ọkọ mi mo lè sọ bọ̀dọ̀ Olúwafẹ́mi ẹ já lọ. sórí ọ̀rọ̀ arọ́pò orúkọ ẹ nínú àṣà Yorùbá ó jinlẹ̀ èèyàn gbọ́dọ̀ lo ẹ fún gbogbo ẹni tó bá jù yẹn lọ yálà ní ipò ọjọ́ orí tàbí tó bá jẹ́ adé orí èèyàn. kí nìdí.
kí wọ́n lè bá mọ̀ pé mo pẹ́ ní ilé. ẹ jẹun ẹ ṣeun kì í ṣe. ẹ sùn ẹ kú àbí. èwo tún ni ẹ kú nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ kọ́lọ́mọjà. ṣé bí à ń lo hẹ́ẹ̀sì ni àmì ànífọ́jọ́ lọ́jọ́ lọ lágbára Ọlọ́run. ìtẹ̀mí sá ń sọnù. ìyẹn ni pé tí ìbá tí lo ẹ fún ọ ìpọn lé àbí sórí tó bá wá jẹ́ pé bíbẹ lójókòó tì àlàyé ó pẹ̀ ń bẹ̀ o. ilé lo ẹ fún ọ o. o lè lo ẹ fún. ilé lo ẹ fún ọ. o lè lo ẹ fún. ilé lo ẹ fún ọ. tí ẹ dúró gẹ. àpọ́nlé rẹ ò sì ní dínkù àmọ́ ilé lo ẹ fún ọ tó bá jẹ́ pé títí hẹ́ẹ̀lì tó bá jẹ́ pé hẹ́ẹ̀lì ló fẹ́ mọ jẹ lórí ètò lónìí yẹ̀yìn ara ilé ẹ̀bà wa ilé lo ẹ fún ọ. sẹ́rí. ilé lo ẹ fún ọ. sẹ́rí àjọ mú nǹkan lẹ́bi lónìí. eléyìí tá ti jọ mú ẹ̀kọ́. ọ̀dà mi tẹ̀ wá sọ lẹ́nu mi sọ lẹ́nu tó bá jẹ́ pé ẹ má bínú ọ̀rọ̀ yìí yóò tàbára ni yóò tàbárò. sórí pọ̀ tí ń lámì lóògùn ìwọ ọmọkùnrin yìí. ọ̀rọ̀ yóò tàbára yóò tàbárò. sórí pọ̀ tí ń lámì lóògùn. ẹ jẹ́ kọ́kọ́ tọrọ ọ̀dáríjì ẹ̀yà Ògbómọ̀ṣọ́ ẹ jẹ́ kọ́kọ́ tọrọ ọ̀dáríjì. wọ́n tọrọ ọ̀dáríjì. kó mọ̀ rébọ́ lẹ́nu. wọ́n tọrọ ọ̀dáríjì. orí mi rè. ní kíni. mo fi orí balẹ̀ fún ẹ̀yà Ògbómọ̀ṣọ́. ṣé tó bá jẹ́ pé èmi mo jẹ́ ẹ̀gbọ́n rẹ tó yẹ kó kọ́kọ́ bí mi kó bí ọ ṣé o lè lo ẹ fún. ó ṣe yóò dà fún ìlò ẹ fún ọ àmọ́ òun sí ẹ̀gbọ́n mi ọkọ mi ni ọ. ọkọ rẹ adé orí rẹ ọkọ rẹ ló dàbí bàbá rẹ. ó dàbí ọkọ rẹ ló dàbí ẹ̀gbọ́n rẹ. ẹ̀gbọ́n dàbí ẹ̀gbọ́n mi. kí wàá tún ní kí tún ló tún dé tó tún lè lo ẹ fún. ó ń ṣe ọkọ mi ó ń ṣe bàbá mi ọkọ mi ni ọ ó dàbí bàbá ni ó ń ṣèṣe bàbá ni Ọlọ́run sì ní mú ọ kúrò nínú oko. àmọ́ wípé ìṣe wọn lo ẹ̀fọ́ tí ìṣe wọn lo bí mi ni ṣé àti mo bá lo ẹ̀fọ́ ìgbà náà tó mọ̀ wípé mo pọ́n ọ lé ní kí ló dé tó jẹ́ wípé ọkọ̀ ọmọ fẹ́ràn kókó là mí láàgùn kí ló dé ogún mi jábọ́ lára mi yìí kí ló dé láti ọdún mélòó tá à ti ń bára wa gbọ́ tó bá jẹ́ pé ní ìsìn ọ̀sọ́kọ̀ orúkọ ló wá lẹ̀ sọ wípé kí mo lo ẹ̀fọ́ kí ló dé kí ló rò dé bẹ́ẹ̀ àwọn ọmọ òsì kẹ́gbẹ́kẹ́gbẹ́ ọmọkùnrin yìí òsì kẹ́gbẹ́kẹ́gbẹ́ wọ́n sọ pé gbẹ́kẹ́gbẹ́ máa ń bá wà rere jẹ́ ni kí ló dé ìfẹ́ ni mí lára ni. sígbà tí mò ń dẹnu fẹ́ kọ́ ṣé mo sọ pé fàmílì ń gbò ṣé mo sọ pé fàmílì ń mú ṣé mo sọ pé tí mo fẹ́ jẹ ìsìn lóru fọ́mátì bá òun kó tó wá dì sí. dẹ́kun ṣé lọ́jọ́ tó sì wá bá mi sọ wípé tọ̀ ẹ̀yìn bó ṣe wà yìí o mo fẹ́ sọ́dọ̀ ọmọ tán ni o ó wọ ìlú ẹ̀fìn sọ bẹ́ẹ̀. ṣé mo gbọ́ pẹ̀lú ṣùgbọ́n rẹ ni. bó ṣe wọ́n lo ṣùgbọ́n. ṣé mo rà mọ̀ pé ṣùgbọ́n kan bẹ láyé tó pé òun nílò ẹ̀fà. ilé tó bá jẹ́ pé ebi ẹni pọ̀ gbọ́dọ̀ bóyá kò lọ mú mi. kí mo lo ẹ̀fọn. kí ló rí lọ́bẹ̀ gan-an tó wà lọ́wọ́ kí ló dé tó lè lo ẹ̀fọn ọkọ rẹ̀. ìdí tí mi ṣe lè lo ẹ̀fọn ni wípé ọkọ mi ní ọ kí n ti pọ́n ọ lé kí n fi ọ sí ipò àgbàtọ́ náà tó ẹ̀ sí. dúró òun gangan ló ṣe kókó. ṣé ìwọ ò rí àwọn ìgbéyàwó ò rí àwọn bàbá wa irú ìyá ń bẹ. ọkọ mi o ó ní ẹ káàbọ̀ ẹ kú àtàárọ̀ sí dáadáa lẹ dé ẹ wá jẹun o oúnjẹ yìí ti wà ní kíní o omi yìí ti wà ní kíní o. dákun ṣé máa bọ̀ yín o ṣé mi ṣe. èmi sọ pé ọkọ mi oúnjẹ ti ṣetán o ṣé ti ṣetán ti wà jẹun. oúnjẹ ẹ ti ṣetán oúnjẹ ẹ ti ṣetán. ṣé ti ṣetán ti wà jẹun. nígbà tí mo lọ sí nígbà tí a mú di ọkọ̀ tá a mú wọlé tá a gbé rìvásì wọlé tá a ń jáṣu lọ́jọ́ kìíní àná ó sojú mi kòrókòrò báyìí. Ìyá dáadáa tó sọ pé ọkọ mi o àwọn ará abímọ ti dé bá ń kí wọn yọjú sí wọn wọ́n lo fún bàbá dáadáa orí bàbá wọn ò ní burú nígbà tí mò ń kó sùn lọ. ṣé ìgbà tó wá ń kó sùn lọ ní sùúrù ṣé ìgbà tó ń kó sùn lọ ó wá sọ sí ìdìpẹ́tọ̀ ọmọ yín o kó wá jọ ọmọ tí mú ibi dáàbò tó tó mi bí ni ó tó mi bí. wọ́n ti máa ń sọ ìgbà wọn lọ ẹ̀fọ́ wọ́n ti máa ń sọ ọmọ mi ẹ̀pẹ̀lẹ́ wọ́n ti máa ń sọ ni. ẹnu ẹ wá jẹun ọmọ wa ni wọ́n yàtọ̀ ìgbà tí dádì mi bá wà ráǹdì ìmọ̀ lo dádì mi ìmọ̀ lo dádì wa fún wọn náà ẹ̀ pa. wọ́n ti sọ mo ti ń rí mo ti ń gbọ́. tí o lè lo ẹ̀fọ́ o. kò ṣẹlẹ̀ sí mi rí what you order versus what you got nǹkan tí mo kó sùn lọ́wọ́ akọ. ìṣiṣẹ́ tó wọ́n ò ká di ṣiṣẹ́ dáadáa ni wọ́n kọ́ sí fún ìwọ lò ká o. mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nígbà
tí mo kó sùn lọ. Iṣu kí ni tó ti lẹ́nu tí wọ́n nìkan ló kọ́kọ́ kó sùn lọ báyàn ni. Kí ló dé tó jẹ́ pé iṣu ló jọ lógún tó kàn tẹnu ìgbà tó kó sùn lọ. Ṣé o ló yẹ iṣu tí mo kó lọ sí? Ìgbà tó wá ní ìgbà ní ilé tó wá kó ṣé òrọ́mọ tán ni. Ṣé o máa dúró dọ̀bálẹ̀ tá à ń dọ̀bálẹ̀? Ó gbọ́ tiẹ̀. Àpòsù àpò àwọn ìsìn ìjàpọ̀ tírélà ọkọ̀ bíi mẹ́ta lámúdìwọlé. Tó ń jà. Alẹ́ bíi mẹ́ta náà. Tí àkókò tàwa yìí gan wọ́n tí ìjà sùn tán. Wọ́n ṣe àwọn ẹni tí ìjà. Ó yẹ kó sọ ọmọ pé wọ́n tí ìjà tán. Ṣé báwọn rẹ̀? Bẹ́ẹ̀ ń jà. Wọ́n lè tí ìjẹ́ tán. Ìmọ̀ pé tí wọ́n ń já. Àwọn ẹni oṣù tá a kó lọ. Ó yọ. Ó ti wá di pé sẹ́yìn nìkan lè kó sùn. Ṣẹ̀ṣẹ̀ ń kó sùn tí wọ́n ṣẹ̀ ń kó sùn lọ ni. Sọ̀rọ̀ ọmọ ni. Bẹ́ẹ̀ pé wọ́n wọ̀ ṣe láàánú ọkọ̀ kó sùn àwọn. A ní nǹkan tí mo bèrè kọ́ lé nǹkan tí mo rà kọ́ lé. Èkó ọ́ ni mo lọ rà ọmọ ẹran ló ti dé gbà. Nǹkan tí mo rà nǹkan tí mo rà. Tó wá di ọmọ ẹran tó wá dé gbà ọ́n. Nínú kó mọ̀ fomi lò bẹ́ẹ̀ tàbí kó bóyá ọmọ ẹran ọmọ ẹran padà lọ sọ́dọ̀ àwọn ìyá ìpẹ́tọ̀ ọmọ ẹran tó yé mi bí mo ṣe wà yé ló ṣe ìfún mi ọmọ ògùn tó yé. Bóyá ni máa délé níbí ni tó bá ń gbọ́ màá rí o. Wá o, wà á délé o. Torí wà á délé ọlọ́pàá tí ń bọ̀ ó mọ ilé o. I go nowhere, bro. I go nowhere. Ilé sọ̀rọ̀ gólówé, àbọ̀rọ̀ ìdébi gólówé. Àmọ́ nǹkan tí èmi fẹ́ kó ṣe àtúnṣe ni pé kò sí tí ó nà ọ́. Kí ló fẹ́ nà ọ́? Kó sọ pé baálé ilé mi yóò dáa fún mi. Àmín. Bẹ́ẹ̀ sí lọ láàárọ̀ yìí. Ẹ dè láyọ̀ o. Ẹ lọ rí o. Ẹ bọ̀ rí o. Ǹjẹ́ olólùfẹ́ mi ẹ káàbọ̀ o. Bọ́dé àti ẹ̀mọ̀ pé tá a bá wà ní àwọn ibi tó ń ta nọ́mbà ibi tí ó ti kù yẹn ní ká tó lọ. Tí ó kù wà tẹ́lẹ̀ dà. Ibi tí ó ti kù yẹn ní ká tó lọ sí gbogbo ó dúdú bírímù. A mọ̀ pé sọ̀rọ̀ ọ̀pọ̀ bá wù ní ilé yẹn jẹ́ lẹ́yìn òdì ìgbà rẹ̀. Torí ọpọlọ gẹ́ ni mọ̀ pè dànù. Èyàn ni mọ̀ kódà ó lè pè mí lọ́mọ rẹ̀ gan gbà náà. Kò sábú. Àmọ́ nígbà tó rí èèyàn bá pé tá a mọ tá a sí padà sójú ayé. Tá a wà ní ọpọlọ pé tí ì ṣe pé ìgbà tí ìbẹ́ ó yàtọ̀ síra wọn. Olúwafẹ́mi tó bá wá jẹ wípé títí ẹ̀rùn ìwà ni yóò fi yọ ọ́ ebi ó mọ̀ pọ̀ o. Tó gbọ́ sórí fìrífìrí ẹ̀ ò lè rí. Bí mo ṣe ń sọ bọ̀ ipò tí mo pọ̀ sí ipò gíga tó wà nǹkan kò lè yẹ kó àkọlé rẹ kò lè kó rẹ àmọ́ pé bro ò lè rí kódà ilé fi ṣe fíwọ̀nsì fún fíwọ̀nsì ò lè fi ṣe fíwọ̀nsì. Ẹ ní rírun tèmi ẹ pa ọ́ ní tẹ́tẹ́ bá ń jẹ lọ́wọ́ ẹ fọwọ́ àdúrà kẹ́ fi bọ́jú. Ní kíni. Ẹ mú kí ẹni tí ó ṣẹlẹ̀ ó yá ẹ wò mí o. Ọ̀rọ̀ arókò orúkọ ẹ àti fún tí yóò bá. Ẹ dákun kí ló fẹ́ dì fún yín. Jẹ́ sọ̀rọ̀. Kí ló fẹ́ dì fún yín ṣé kí ẹ má bèrè ayé ni. Jẹ́ sọ̀rọ̀. Ṣé kọ́kọ́ máa lo kí ìyàwó máa lo ẹ fọkọ ni àbí kó máa lo ó fọkọ nínú ìgbéyàwó torí olóńgbà nífà ó ní ó máa lo ó ti kú lò fún láti jọ ìbàjá ó lè bá mi kẹ́kọ̀ọ́ tí ọlọ́run náà kàn lè dé lọ́sọ̀rọ̀. Ẹ kò wá tẹ́bí lọ́rùn wọn. Ó gbà bẹ́ẹ̀ ni. Ànógògí Ó gbà bẹ́ẹ̀ ni. Àlùtà kọ̀tínú àbíta dé yìí nítorí àwa ó gbọ́dọ̀ wà sátani. Ìgbàmọ́. Ògbà kí ni mo. Ìgbẹ̀gbẹ̀ ẹ̀yà lálẹ́ kò sọ̀wọ́ ibi tọ́rọ̀ mi. Ẹ dákun máa dá sí i. Ẹ já lọ sí àárín ìlú. Ká lọ sí àárín ọjà, ká lọ sí gbogbo ìgboro. Ká lọ gbà wọ́n tàjọ ronú papọ̀. Ṣé ẹ tàbí hó olóyè kíyàwó kó mọ̀ lò fọ́kọ. Ó yá ẹ bá wa dá sí i. Alẹ́ rẹ̀ bẹ́ ètò wa ní o. Alẹ́ rẹ̀ bẹ́ ó ti lọ wájú. Orúkọ mi ni Dr. Smack. Ṣé ẹ ló yẹ kí obìnrin máa lò fún ọkọ ẹ̀ àbí ó? Mo rò pé ó ló yẹ kéèyàn máa lò. Ó téèyàn bá lò àbí ó ní pé ṣó ti jẹun, ṣó fẹ́ jẹun àbí ṣó ti lọ ibi iṣẹ́, báwo níbi iṣẹ́. I think it gives room for closeness. I think it gives room for sincerity. Mi ò rò pé age gap yẹn yẹ kó determine bóyá ó àbí ẹni. Mo ní ìgbàgbọ́ pé a lo ẹ fún èèyàn kò sọ pé a bu ọlá fún ẹni yẹn. I could air you
and still disrespect you. And pé mo lo ó fún ọkọ mi ò mean pé mi respect ẹ. I think it is not just in the language. I think it's more in how I value you, how I put some respect on you. Mi ò rò pé mi ò fẹ́ sọ̀rọ̀ jù ṣùgbọ́n ó ní màmá lò fọ́kọ mi. Wọ́n bá fi 30 ọdún jù mí lọ. Ó ṣùgbọ́n màmá bu ọlá fún wọn ò ní gbogbo ọ̀nà ṣẹ́ tí bọ̀ ṣẹ́ tí ò ní máa wọ̀ ṣẹ́ tí ṣó ti wẹ̀ ṣó ti jẹun báwo níbi iṣẹ́ ṣááyọ̀ olówó àbí you know all those things. I don't think my respect for my husband is depicted in my using ṣé ẹwà okay after mo kàn fẹ́ fi wọ́n ṣe ẹ̀yẹ nìkan mo máa lo ẹ fún mi ní lo ẹ fún àwọn náà ń gbọ́ bẹ́ẹ̀ mi ní lo ẹ no ó yes dad. Orúkọ mi ni Ògúngbèmí Olúwadámilọ́lá. Màá sọ pé ó depend bí ọkọ àti ìyàwó ṣe rí síra wọn. Ó lè wù ìyàwó kó lo ẹ àbí ó fún ọkọ ẹ̀. Ìgbà míì náà ọkọ ó lè sọ pé kí ìyàwó òun náà máa fi respect sí pé ọ̀rẹ́ ni wọ́n, that they are friends and stuff like that. Orúkọ mi ni Ayọ̀délé Fẹ́mi. For me as an how do I put it, as a less traditional man, like our Yoruba ancestry and all that, it is normal for a woman to always address a man as a sign of respect. But tabawo see the happenings of today, like today traditions and all that, we understand that at this point we often like to refer as every gender as being equal. So tabawo pe okay, gbogbo gender ló wà equal. That means it is very, very possible to look at it as not looking at one gender being superior to the other. Kakan wo gẹ́lẹ́ bí pé okay, everybody is on the same base. So tó bá yẹ pé obìnrin ló dẹ̀ ju ọkùnrin lọ, ọkùnrin ló yẹ kó fún ní ìbọ̀wọ̀ yẹn, kó fún ní respect yẹn, kó dẹ̀ pè ní ẹ. Tó bá dẹ̀ jẹ́ pé ọkùnrin ló ju obìnrin yẹn lọ, obìnrin yẹn ó yẹ kó fún ọkùnrin yẹn ní normal respect, not because of the gender but because of the age difference. It is just like, to me, that is what should be normal. It shouldn't be because of gender difference. It shouldn't be because of one gender seem to be like above the other. It should just be because there's the age difference. Ẹni tó bá dàgbà ju ẹni kejì yẹn lọ ló yẹ kó gba ìbọ̀wọ̀ yẹn. It is the person who is the elder that deserves the respect, not because of the age. I mean, not because of the gender difference. Orúkọ mi ni Omidan Ìtùnú Teresa. Méjèèjì ni, ṣùgbọ́n ó níbi tí a ti máa ń lo méjèèjì. Bí àpẹẹrẹ tí èmi àti olólùfẹ́ mi tá bá wà nínú ilé, ó ni mo máa lò fún. But tí a bá wà níta, mo ní láti fún ní àpọ́nlé tí màá lo ẹ fún. Bí baby ṣé ẹ ti jẹun? Tá bá wà níta, tá bá wà nínú ilé, baby ṣó ti jẹun? Baby ṣó wà? Ṣàlàáfíà ló wà? But tá bá wà níta, mo ní láti fún ní àpọ́nlé ara, eléyìí tí mo máa ní láti lo ẹ fún. Àmọ́ o fún èmi, ó ni mo máa lò fún olólùfẹ́ mi nítorí wípé ó máa jẹ́ kí n free. Tí bá ní kí n lo ẹ, mi ò kí n lè free torí àwọn tó jù mí lọ, mi ò kí n lè bá wọn sọ̀rọ̀ tí mo ṣe máa bá ẹni tí bá lo o fún, torí pé kí ni, mo ní olólùfẹ́ mi ní láti jẹ́ playmate, ẹni tó jẹ́ pé mo máa lè bá sọ̀rọ̀, kò ń ṣe pé kí n máa respect ẹ, máa àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé ojú máa tì mí láti sọ tí má ti ń lo ẹ. So bí èmi ṣe rí nìyẹn. Orúkọ mi ni Àjàní Túndé Ọlárẹ̀wájú, ọmọ bíbí Ìwó ni mí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nítòótọ́ ohun tó dára jù òun ni kí ọkọ àti ìyàwó máa lo ó fúnra wọn. Tó bá lo ó fúnra wọn, ó máa jẹ́ kán lè súnmọ́ ara wọn, ó máa jẹ́ kán lè ní ìfarakínra pẹ̀lú ara wọn. Ṣùgbọ́n ní ti tèmi, èmi àti ìyàwó mi ẹ là ń lò fúnra wa. Ó sì nídìí tí a fi ń lo ẹ fúnra wa. Ìdí tí a fi ń lo ẹ fúnra wa ni pé àwa tètè ṣe ìgbéyàwó, a tètè fẹ́ra wa níyàwó. Ìyàwó mi kéré púpọ̀ nígbà tí mo fẹ́, èmi náà sì kéré pọ̀ ní ọjọ́ orí nígbà tí mo fẹ́. Àwọn ibi tá a wá ń gbé, àárín ibi tá a wá ń gbé, ó jẹ́ ibi tó yẹ pé mo rí pé àárín fi pọ̀ láàrin àwọn èèyàn síra wọn. Mo wá wò pé ohun tó dára jù ni pé kí èmi fún ara mi kí n máa lo ẹ fún ìyàwó mi,
tí bá lo ẹ fún ìyàwó mi á lè jẹ́ kí àwọn èèyàn tó ń wà ní àyíká wa kó lè fún ní ọ̀wọ̀ tí ó yẹ kó fún. Wọn ò níwèé pé ọmọdé ni kó máa fi ìyẹn máa rẹ jẹ àbí kó fi máa rẹ fín. Pàápàá jùlọ láàrin ẹbí mi, mo fẹ́ bí ó jẹ́ pé mi ni àkọ́bí nínú ìdílé, mo sì ní àwọn àbúrò tó pọ̀ lẹ́yìn tó jọ́kùnrin tó jẹ́ obìnrin. Mo fẹ́ kí wọ́n lè fún ìyàwó mi ní àpọ́nlé tó máa fún mi. Òun ló jẹ́ kí n máa lo ẹ fún ìyàwó mi. Nígbà tí èmi gan bá lo ẹ fún ìyàwó mi, àbúrò mi ó lá lórí láyà láti lo fún ìyàwó mi kò lè tó bẹ́ẹ̀. So àpọ́nlé tó bá fún mi lá fún ìyàwó mi. Ìdí nìyí tèmi sọ pé nígbà mìíràn àwọn nǹkan ìdí àbí àwọn situation ó lè fà tí ọkọ àti ìyàwó fi lè máa lo ẹ fúnra wọn. Ìyẹn wá sọ pé kán wà nílé kán fẹ́ ṣe eré alẹ́ àbí kán fẹ́ ṣe eré gbàdígbàdí kán máa lo fúnra wọn nígbà tí wọ́n bá ń ṣe eléyìí. Mo rò pé mo ti dáhùn ìbéèrè tí ẹ béèrè gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ẹ ṣeun. Èmi ni Àpèkẹ́ of Àpèkẹ́'s Kitchen. Ọ̀rẹ́ mi wà pẹ̀lú mi, orúkọ rẹ̀ ni Ìfẹ́kóredé of Kore Africa. Ṣé kò pọ̀ létí yín ni? Èmi o, pẹ̀lú bàbá àti ìyá tèmi rí tí mo fi dàgbà dé èjì o, ẹni. Kí ló dé Yorùbá ní bóní bàbá ṣe pé gbá ẹ̀ la ṣe máa bá a pè é. Ò bá àdàgbà, ọkùnrin ò bá àdàgbà ju aya rẹ̀ lọ. Ìyàwó ò bá àdàgbà ju ọkọ rẹ̀ lọ. Number one, ó ní respect. Tá a bá bọ̀wọ̀ fún ọkọ, tá ń lo ẹ fún wọn, kò reduce èèyàn tá a jẹ́, kò reduce nǹkan tá a jẹ́, ó kàn tún pọ́n, ó tún jẹ́ it's a way of ká máa pọ́n ọkọ wa lé. Bá a bá ṣe pọ́n lé làwọn ará àta even lọmọ gan tá a bá bí náà ṣe máa pọ́n lé. Kí nǹkan ní bàbá eré gbọ́dọ̀ wá síbí jàre àgbà ẹni ojú possible no wọ́n wọlé tó bẹ́ẹ̀. But left to me, kò dìgbà tá a bá pè ní. Ó ti ń lo pé gan. Yes, kò dìgbà tí n bá ń lo ẹ fún kó tó túmọ̀ sí wípé mo respect ẹ. I can respect my man and still choose to lo o and still choose to call him by his name or a pet name. I can still call him by his name. I can use mo lè máa lo o fún. Deep down mo ṣì ń bọ̀wọ̀ fún. There are ways of approaching our husband. Tàbá tí wọ́n lọ tá ń kọ́ tàbá bí àpéjọpọ̀. Àpéjọpọ̀ kò má to me I think it's individual difference. Káyọ̀dé wá jẹun o. Rárá mi ò lè pọkọ mi Káyọ̀dé níta. Ọkọ mi wá jẹun. Ẹ níbi ọkọ mi ẹ wá jẹun. Ọkọ mi ẹ wá jẹun. Ọkọ mi wá jẹun. In submission, either you use O for your man or you use ẹ. The most important thing is respect. Respect your man, celebrate your man, honor him. Just like she has earlier said, nǹkan tó ní gbá bá pé gbá ẹ̀ náà máa bá pé. Alẹ́ rẹ bẹ́ ètò wa ni o. Alẹ́ rẹ bẹ́ ó ti lọ wájú. Ọ̀gá Olúwafẹ́mi, ara nǹkan tí mò ń sọ ní ẹ̀yìn ara lé. Títí ni sórí àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ronú bó ṣe ronú. Ẹsẹ̀ rẹ̀ yìí tẹ̀ ń bá mi ronú papọ̀ nílé. Wọ́n ṣe ìgbà tí ẹ bá tó lo ẹ́ fún ọkọ yìí ni bóyá ẹ̀ ń pọ́nlé àbí ẹ̀ pọ́nlé. Ẹ ní ìkọ́kọ́ ni wọ́n fi ń ṣe àpọ́nlé fọ́kọ. Ó ti tó ẹ̀. Ìsì wo ìkorò ògùn ohun abákìjọ wò ní gún gẹ́gẹ́. Á dá fún yín o. Làákà yóò ní bàjẹ́ gbogbo èyí tí ẹ sọ pé ó yẹ kí aya rere kó máa lo ẹ kó máa lo ẹ. Kò torí pé kò lo ẹ ìyẹn ò sọ pé bóyá kò pọn ọkọ rẹ̀ lé. Mo mọ̀ wípé orí ọ̀rọ̀ yìí ní tí ẹ fẹ́ káfà jìnnà tó lọ́kàn mi ti balẹ̀. Ọkàn tèmi fẹ́ràn balẹ̀. Èmi ti rí àwọn tí ò yẹ ọ̀rọ̀ mi yé. Èmi tó ti rí àwọn tí wọ́n bá mi ronú bá ṣe tí àjọ ń ronú papọ̀. Ẹ yára lé. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín báyìí bí mo ṣe ń sọ ẹ̀ ti máa rò pé kí la ya arákùnrin yìí sí. Àwọn tó mọ̀ wò yí pé kí Olúwafẹ́mi kí ló ń dé tí ẹ wá mú láyé ẹ̀ báyìí. Àwọn kò tí máa wò pé kí wàá lọkùnrin iṣẹ́ ọkùnrin ìṣẹ́ ọlọ́ọ̀ mi kí ló dé tí ìyàwó ẹ̀ wá fìtì náà tí ẹ̀mí ẹ̀. Àwọn kò tí máa wò wí pé akíwá ni ṣé náà wà ní wọ́n fẹ́ fi sóúnjẹ àjẹsùn ní kí ló wà nínú ẹ. Orí àkùn sọ̀rọ̀ yẹn. Ẹ dákun comment section yá. Mo ti tẹ̀lé lórí ọ̀rọ̀ ṣé kí ìyàwó máa lo ẹ fọ́kọ tàbí ó fún ọkọ sún ló dáa jù ní. Àbí ṣé kí ìyàwó tó bá ti lo ó fọkọ ìyún sọ pé kò fọkọ rẹ̀ lé kí ló wà nínú páànù ó fọkọ wa.
ó kù sí ọwọ́ yín báyìí. ó kù sọ́wọ́ ẹ yìí. lọ tẹ̀ síbẹ̀. ẹ dẹ́kun bá ń tẹ̀ sójú ẹ lọ fi sí abala àríwísí lọ́wọ́ sàlẹ̀. comment section yìí mọ̀ dúró dé yìí. mo báwọn kan ti sọ tó dáa. bẹ́ẹ̀ ni mo sì mọ̀ pé àwọn kan náà sì tún kọ́ nǹkan tó dáa. ẹ fún tẹ lu ọ̀rọ̀ tí mo ti sọ yìí kó má bàa dàbí wípé ẹjẹ́ àbójú wọn jẹ́ ẹjẹ́ àtẹ̀sí wọn lójú pọ̀ pàápàá. àbí ẹ̀yin gbẹgbẹ ní pé kí ni ẹ̀jẹ̀ mọ̀ bá wọn sọ wípé ẹ̀kọ́ ni wọ́n fi ṣe ilé ayé o. ìwájọ́kújọ́ dákọ̀ ẹ̀jẹ̀ mọ̀ bá wọn sọ kí wọ́n ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. ìlú ó kọ́ ní ìwà ìbàjẹ́ kọ́. ọ̀dà kí ló máa ń sọ tí ọmọ kékeré ò bá lo ní ẹ̀fọ́ àgbàlagbà wọn ni ọmọ ìbàdí. inú àgbàlagbà ọkọ mi ní ọ tó gbà mọ ọkọ mi ní ọ àgbàlagbà Olúwafẹ́mi ní ọ. adé orí. ẹ̀yin sọ adé orí mi sọ pé òun sáadé orí ọ̀dà jù. kíládé ó yẹ ọba aládé adé orí. ọba aládé sọ kọ́kọ́ ni ó kọ́kọ́ ni wọ́n kọ́ ọba aládé. níbo. nílùú tó bá fẹ́ pé ọba ìlú kankan nísìnyí. ẹ̀wọ̀n ìjà tún mọ̀ fàlọ́gbẹ̀ kó mọ́dà kí wọ́n tún lọ ta bá. Olúwafẹ́mi ni wọ́n ṣe lò nù àbákú la ṣe wúrẹ́. èmi àti ta. ó ní for life ló bẹ́ẹ̀ ní lọ́fẹ̀ẹ́. ṣọlá sọ tún wẹ̀ máa bọ̀ àtúbọ̀ máa bọ̀ mí gbó tipátipá ní ṣòkòtò fi wọ̀ ní òkú tipátipá náà ló ń sùn ìwé ló ń padà sọ. tipátipá náà ní bẹ́ẹ̀rẹ̀ sọ̀gbọ̀n ìwọ wá jẹ́ òṣòlùkòṣó. ẹ wò yẹn lọ yẹn wọ́n lò. agbada tó gbẹ̀yìn abẹ́rẹ́ jẹ̀wọ́ àwọn aráalé fi ń gbọ́. gbàdé rèé jẹ́. ẹ sì wá kọ́ ọ lára. àwọn kàmìlà ó mọ̀ pé àwọn aráalé ìdùnnú títí wọn ní kíni ní mo mórí ti tèmi. mo lérò wípé ẹ ń darapọ̀ mọ́ wa bá ṣe ń lọ bá ṣe ń gbé bá ṣe ń gbé ẹ̀rí pé lọ́sọ̀ọ̀sẹ̀ làwọn èèyàn ń jẹ̀bù lórí ètò yìí kò lọ àfẹ́ máa fà á kájọ máa tún kájọ máa gbé lọ́sọ̀ọ̀sẹ̀. ìbéèrè tí a béèrè ní ìjẹjọ àwọn èèyàn ti dáhùn rẹ̀ lórí ìkànnì ayélujára. ìbéèrè tí a béèrè ó ní pé kí ni àwọn Yorùbá ń pè ní pákọ̀kọ̀? kí ni àwọn Yorùbá ń pè ní pákọ̀kọ̀? ìdáhùn rẹ̀ sì ni pé àwọn kan sọ pé eégún kan wà ní kinní kan tó ń jẹ́ pákọ̀kọ̀ kinní kan a sọ wípé eégún wo tàbí ohun kan tí wọ́n ń pè ní pákọ̀kọ̀ nínú oko wọ́n máa ń ṣe sí àwọn àgbẹ̀ ló máa ń ṣe sínú oko wọ́n á fi igi sílẹ̀ wọ́n á wọ ṣòkòtò fún wọ́n á wọ ẹ̀wù fún alágbọ́bà kí àwọn ẹyẹ tàbí àwọn ẹranko lè máa bẹ̀rù wọ́n á lérò pé àgbẹ̀ ń bẹ lóko wọ́n lè máa sá fún un ní pè ní pákọ̀kọ̀ tó ló máa ń jọ eégún ó làwọn àgbà fi máa ń pa ní òwe pé bí ẹ bá sá fún gbogbo eégún bíi ti pákọ̀kọ̀ ẹranko náà jọ eégún pé bí ẹ bá sá fún gbogbo nǹkan tí ń dẹ́rù bà nínú oko ṣe bí ti pákọ̀kọ̀ òun ni wọ́n ń pè bẹ́ẹ̀. èyí tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ̀ sì mọ̀. ó yá kí la fẹ́ bèrè lọ. yá ẹ̀dì sí wọn. ó yá ẹjẹ́ lókè lọ́nà nígbà bá padà dé àmọ́. àti ìdè. alẹ́ rẹ bẹ́ẹ̀ ètò wa ni o. alẹ́ rẹ bẹ́ẹ̀ ó ti lọ wájú. ìbéèrè tòní rèé kí ni Yorùbá ń pè ní agódóńgbó? kí ni Yorùbá ń pè ní agódóńgbó? ẹ kàn kọ ìtumọ̀ ẹ kọ tí Yorùbá ń pè bẹ́ẹ̀. bóyá aṣu ni o àbọ̀ ọbẹ̀. bóyá ọbẹ̀ sì ni. àbàbọ̀. àbí àbọ̀. kí ni Yorùbá ń pè ní agódóńgbó? kí ni Yorùbá ń pè ní agódóńgbó? ẹ kọ síbẹ̀ kẹ́ẹ̀dẹ̀bù. ẹ̀yin ará ilé òun ni ká jẹran pẹ́ lẹ́nu àmọ́ òfà ọ̀fun ò jẹ́ ó wà wá náà kí ká ṣe kí ni ká ṣì wà lórí ètò àmọ́ kí ni ìjọba àkókò dúró de ẹnì kọ̀ọ̀kan àwa ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò yín ètò Alẹ́ Rẹbẹ fún títí ọ̀sẹ̀ yìí títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ láti máa pàdé Olódùmarè ò bá tí ì dé tẹ́bí ní tí tòótọ́ Olúwaṣeyì fún mi ọmọ Ògúntóyè Àjàwí Kúnlé lèmi jẹ́ àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín padà láṣẹ Olódùmarè. ajẹ́pé mọ̀ọ́dé mọ̀ọ́kẹ́ ìgbé ìgbéjú làlàáfíà bàbá bọ́jú tá a bá bọ́nu àgbọ̀nsalẹ̀ ńlá parí ẹ̀ sí ẹ̀yin náà lè máa darapọ̀ mọ́ wa lórí ètò yìí fún ìpolówó ọjà fún bóyá ẹ fẹ́ ṣagbátẹrù aago kan tàbí ẹ fẹ́ kí olólùfẹ́ yín tó ń ṣọjọ́ ìbí tàbí ohunkóhun tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́
lórí ètò yìí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ ní ojúmọ́ máwòrán yìí ó ní kẹ́ ẹ kàn sí wọ́n tí ò ga jù rárá ẹ ṣeun àmọ́ ọbẹ̀ ọbẹ̀ ní bẹ́sù àtẹlẹsẹ̀ abẹ́ ìnáwó àtúndàyẹ Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ikọ̀ Olódùmarè kó má kọ àtúnrí wa Peter Omíkúnlé ló kọ tèmi títí dìgbà míì ọjọ́ rí ó dàbọ̀. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ kò dé ètò tó kún fọ́gbọ́n. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ kò dé ètò tó kún fọ́gbọ́n. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. ètò tó kọ́ni lọ́gbọ́n tó tún fúnni lóye o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. ìpolówó ọjà kájé òkú bàjẹ́ o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ dé ètò olólùfẹ́ méjì ní o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ dé ètò àwọn olólùfẹ́ ní o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. Ṣèyí Fẹ́mi Omíkúnlé látọkùn ètò alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. oríṣiríṣi ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan pọ̀ rẹpẹtẹ o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. alóríṣiríṣi ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan pọ̀ rẹpẹtẹ o. wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. kílẹ̀ wí. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ètò wa ni o. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ó ti lọ wájú.